omi la kọ́ tẹ̀ ká tó tẹ yanrìn o. Omi la kọ́ tẹ̀ ká tó tẹ yanrìn o. Ayé la bá ṣẹ̀ṣẹ̀ kó má ṣe parun. Omi la kọ́ tẹ̀ ká tó tẹ yanrìn o. Àṣà wa, ìṣe wa, ìwọṣọ wa kó má ṣe parun. Omi la kọ́ tẹ̀ ká tó tẹ yanrìn o. Mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ mi o àti olùwò mi. Èdùmàrè ò ní já fira wa ṣàwátì. A mọ̀ bẹ ìran ọ̀bẹ ní bẹ́ṣu. Àwa ọmọ wà nítorí pèrìn ẹ̀wà ní wà. Nǹkan kan ò ní ṣe wá. Àwọ̀ tí tòótọ́ bá mú wáyé ẹni tòótọ́ mú lọ ọ̀run. Elédùmarè ò ní bà wá láwọ̀ jẹ́. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi. Àárọ̀ lẹ fi ń gbọ́ mi ni. Ọ̀sán lẹ fi ń gbọ́ mi ni. Alẹ́ lẹ fi ń gbọ́ mi ni. Àjìgòdògbò lẹ fi ń gbọ́ mi ni. Mo kí yín o wípé ẹ kú kalẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ orúkọ tèmi, èmi ni Ọlálékan Afin, ẹni tí gbogbo ayé mọ̀ sí Àjàsá nínú fíìmù sinimá. Èrò wo ni mo rò tí mo fi gbé ìkànnì Omi la kọ́ tẹ̀ yìí kalẹ̀ sí YouTube, tí mo sì tún wà ní Facebook. Ẹ̀yin ẹ jẹ́ a jọ wò ó. Ọ̀làjú ti dáyé báyìí, ọmọ fẹ́ lu àṣà pa. Ọ̀làjú ti dáyé, ó fẹ́ lu àṣà pa. Bẹ́ẹ̀ àwọn tí wọn ò fàṣà wọn sílẹ̀, àwọn ni wọ́n ń jogún ayé. Kọ́ńtírì tí ò fàṣà rẹ̀ sílẹ̀, àwọn ni wọ́n ń jogún ayé. Bí wọ́n ti ń ṣe nílẹ̀ tiwa, èèwọ̀ bòmíì ni. Kí ló wá dé tọ́làjú dáyé tó wá fẹ́ lu àṣà pa? Ta ni ò láṣà tiẹ̀? Ìlú wo ni ò ní tiẹ̀? Orílẹ̀-èdè wo ni ò ní tiẹ̀? Níbi tí àwọn míì pọ́n àṣà orílẹ̀-èdè wọn dé, wọ́n sọ ọ́ di gbajúgbajà. Tí orílẹ̀-èdè kan ti orílẹ̀-èdè kan lọ ń wò, orílẹ̀-èdè kan ó ṣiṣẹ́ bí erin, yóò wá kówó ìtúùlù, yóò fi lọ wo àwọn àṣà kan lórílẹ̀-èdè kan. Èyí ni àwárò pọ̀ tá a fi dá ìkànnì Omi la kọ́ tẹ̀ ká tó tẹ yanrìn. Ayé la bá ṣẹ̀ṣẹ̀ ká mọ̀jì ó parun sílẹ̀. Àwa ò fi bá ẹnìkankan wí, bẹ́ẹ̀ la sì fi tako àṣà ẹnìkan, ṣùgbọ́n àṣà tiwa ò gbọ́dọ̀ rẹ̀yìn. Àṣà ọmọ aládé ni wá. Àṣà ọmọ lóyèlóyè ni wá. Bẹ́ẹ̀ ni ìran bàbá tiwa ní dádé, ìran ti bàbá tiwa ní sì ìjòyè. Àwòkọ́ṣe la jẹ́ fún àwọn èyìnbó. Bẹ́ẹ̀ ni ní ìgbà tí ọ̀làjú ètí débi pó lu àṣà pa, gbogbo wa la mọ̀ wípé Aláàfin Ọ̀yọ́ iní darí gbogbo ilẹ̀ Yorùbá tẹ́ dókè Ọya. Aláàfin Ọ̀yọ́ òun ló ní ètò àwọn Ọ̀yọ́mèsì. Aláàfin Ọ̀yọ́ òun ló ní ètò àwọn baálẹ̀. Aláàfin Ọ̀yọ́ òun ni ó ní ètò Ààrẹ Ọ̀nà Kakanfò tọ́ba mi ò sì lè fi jẹ mọ́. Mo wá fẹ́ sọ̀rọ̀ lórí tí jẹ́ ààfin. Gbogbo ààfin ọba aládé kọ̀ọ̀kan ní mọ̀ mẹ́nubà, ṣùgbọ́n wọ́n kọ́ bẹ̀rẹ̀ lórí ààfin Ọ̀yọ́. Ohun tá a ní láàfin Ọ̀yọ́ ó pọ̀ jàǹtìrẹrẹ. A ní àwọn ibi tí wọ́n ń pè ní ẹnu ìlú láàfin Ọ̀yọ́. A ní àwọn kọ̀bí awo, ilé orí, àgbàlá Ògún. Wọ́n a tún máa sọ wípé ẹ̀ǹsó ní òde àárọ̀. Àwọn ilé ó pọ̀ láàfin. Bẹ́ẹ̀ ni kọ̀bí awo ó ní iṣẹ́ tí wọ́n fi ṣe. Àgbàlá Ògún ó ní iṣẹ́ tí wọ́n fi ṣe. Ilé kótó ó ní iṣẹ́